fún might àgbékẹ́hàdé èmi eléjì rẹ̀ mo rí bá lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ ni ìlọ́wádélé àwọn bàbá rẹ̀ àgbékẹ́járe lé o fún might dákun járe lé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni èrè nílé o èrè alálùbọ̀sà ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ òun lẹ́hàn máa rólú akínrin eré sísá ni wọ́n ń sá nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ tá ń péré olódò tá ń pé bàbá yìí olómi nínú ilé àwọn bàbá rẹ̀ ni afẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ lómi ìpẹ́kùn onípẹ́kùn lómi aya ọba aképa lómi ìfún yọ̀kan lómi àmú nínú ilé àwọn bàbá rẹ̀ bí mo bá délé màmá gbọ́ máa bomi sára nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni èmi àmómi òkè máa wẹ̀sẹ̀ nínú ilé àwọn bàbá rẹ̀ omi àgbàrá délé gbòun wẹ̀ o òun lé ọmọ nígbò máma dé o ẹ̀yin lọmọ nígbò máma wọ̀ àjòjì tó bá wọ ìgboro yóò sì dẹni ẹbọra àjòjì tó bá wọ ìgboro yóò sì dẹni àtẹ̀mọ́lẹ̀ nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni.